àmọ́ ṣe àmọ́ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń pe ṣéèkì ní amir. Ẹ dákun amiru yìí ṣé màmá àti bàbá náà ló sọ wọ́n ni lọ́jọ́ súnà ni àbí kí ló bí amir gan hayakumullah. Alhamdulillah. Ẹ mọ̀ pé àwọn orúkọ kan wà tó máa ń pọ orúkọ rẹ̀. Àwọn oyè kan wà tó máa ń pọ orúkọ rẹ̀. Ìyá àbèjì bá di bíbèjì. Wọ́n ti sọ ní ìyá àbèjì nù. Ìyá àbèjì orúkọ tó ń jẹ́ gan-an sí ẹ̀dùn mọ́. Allahu akbar. Bẹ́ẹ̀ náà ni ló àwọn orúkọ yìí. Náà ìgbà tí wọ́n wà pẹ̀lú Jama'atu Sabirin, àwọn jọmọ́ tí wọ́n jọ ń wà nínú wọn díẹ̀ nínú wọn ni àmì rẹ̀ sọ pé wà. Àdìtọ̀kí àwọn ìjọ náà ń jẹ́ lórúkọ bàbá wọn. Àmọ́ gbà ká gbọ́ yé dé pé ẹ lè má ìwàhálà àfa àkàtún wọn jẹ́ àwọn ìjọ kan. Wọ́n wá lórúkọ wọn padà sí Àdìtọ̀kí Ustaz Abdul Fattah Àdìtọ̀kí. Masha Allah. Nínú wọn ni brother Mujtaba Daud. Nínú wọn ni àwọn tí mo ń sọ ọmọ Sàlẹ̀kó ni wọ́n. Ọmọ Sàlẹ̀kó ni wọ́n. Sàlẹ̀kó ni gbogbo tí mo sọ olùwà Sàlẹ̀kó ni mọ́ṣáláṣí olùwà. Masha Allah. Nínú wọn náà ni Ustaz Jamil Bakari wà. Àwọn Ajánásí àgbà, Ajánásí àkọ́kọ́. Nínú wọn náà ni Ustaz Latif wà. Afálàtí àwọn náà dà gẹ́gẹ́ bí míṣọ́nà ń jọ́nà lọ́hùn. Láàárín pápọ̀ tí mo sọ yẹn àwọn náà kéwù jù. Afálàtí yẹn àwọn míṣọ́nà náà. Ìgbà tí Ọlọ́run wá kádàrá pé Kámílù náà máa wá ìmọ̀ díẹ̀ tó ń jáde síta, àwọn náà wá jẹun tó ń kọ́ àwọn èèyàn nílé kéwú. Masha Allah. Nísàárọ̀n wọn nílé kéwú, wọ́n wẹ̀ fún ní branch. Olùwà mọ́ṣáláṣí olùwà branch wọn wà. Wọ́n ṣe wàlímọ̀ fáwọn jọ̀mọ́. Àwọn first set wàlímọ̀ wọn jọ́nà lọ́hùn. Ọ̀pọ̀lọpọ̀ ti di ìmáàmù nísìn. Nínú wọn ni ìmáàmù Jamil wà, Jamil Bakari. Wọ́n wà l'Abuja. Ìmáàmù nílé ni. Nínú wọn ni ìmáàmù Àgòrò wà. Ìmáàmù Àgòrò à ń pè wọn ní olóríire. Ìmáàmù mọ́ṣáláṣí náà wá ní Sàlẹ̀kó. Nínú wọn ni Sharafa Jímọ̀ tí wọ́n jẹ́ àbúrò wọn, Sharafa Àjàlá àbúrò àmì àwọn náà jẹ́ ìmáàmù lénìí. Nínú wọn ni brother Mursiku Sakawa. Nínú wọn ni brother Sọ́lì Mati àwọn ti dolóògbé. Ṣé gbogbo wọn yẹn nígbà yẹn wọ́n wá spring tentacle wọ́n ṣe ìtìṣàrò ẹ̀yìn. Wọ́n wá spring tentacle wọ́n wá ní branches ní Lagos Island. Wọ́n ní Olùwà, wọ́n ní Ìdolúwo mosque, Olùwà mosque yẹn wà ní Sàlẹ̀kó, Ìdolúwo náà súnmọ́ Sàlẹ̀kó. Wọ́n ní Ìdúmọ̀tà ní mọ́ṣáláṣí Balógun ló fi ta àǹkárá. Wọ́n ní Eréko. Gbogbo bí tó ti wá níyẹn nígbà tí ó ti spread ìyẹn náà ẹnìkan ló máa kọ̀ tú gbogbo wa tó jẹ́ máa darí wa. Ibẹ̀ ni orúkọ Amiru ti wá. Mashallah. Ibẹ̀ ni à ń pèèyàn ní Amiru wa ló ti wá. So ibẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní coordinate àwọn èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn jọmọ́ wa tara àwọn mọ́ṣáláṣí tí mò ń sọ yẹn wọ́n wá di ara wọn.